Et pas de la vie. Si, oh, y'a quoi, y'a? Oui, que nous, monsieur, avec à l'air. Là, les maquillages, ils font aussi. On a fait un jour. Ah! Qui l'a l'autre, là? Ah, bah, il va nous donner de ah! Oh, ma caca. Il y aura la balade. Allez, y'a l'autre. Ah, oh, gao. Kayade! Y'a l'autre! Ok, bébé. Ah, ben, nous sommes fous, c'est le PDP, n'est-ce pas, là, il m'a. Ah, on a Ah, on a un peu de temps. Ah, ouais, non. Ah, il a mal écrit. Donc, il peut l'aimer et colorer. On est dans la belle aja que on. Titi, ton fils couva et couri. Couvre la belle aja. Ah, mon Dieu! Ah, mon Dieu! Ah, mon Dieu! Ah, mon Dieu! Alors, pas tout le monde là, c'est pour ça que y a autant de basses là, on basse là, on est venu quand on finit à la cale, les sur là, pas on fait la main. On fait la main? Voilà, tu peux finir. À qui nous a dit? On y a un énorme avec moi, ça fort. Et mais comme on s'en va, Benny. Ah, mais bon, mais on fait jamais. Message ti wole ah ogorire alati ni oje nu ah alati ko jambu ni o ah ye 95 jambu tu ti jamu mi ye temi lo mo ti wole 83 ah ya za ya pa mi kini lo re wi fun ya mi le o benu re lo nu kejo temi re koda won ti do ko mi mo ah se body o ja lo mo lo re bo ba fe jo lo ni o emi ti ya gbon ni temi mo ya to Classic Educational Advancement Center lo lati lo foruko sile fun A level program won lati bo si pele keji le ikeyi fasiti ile to wu mi nile Nigeria tabi loke okun address won nilu ibadan re o opposite first bank orita challenge won to wa nilu ilorin koda won wa lakure oloye mekun to fi mo ilu eko telephone number won ni 08034751938 tabi ke fi ateranse sowo si won loju opo ayelukara classicalevel@gmail.com Classic Educational Advancement Center ona bayo fun gbogbo akeko to fe wole eko giga pelu irorun. Senior Citizens Weekend Event Shele Afro Media Entertainment Lugbe Kale The Marisen Hotel and Souls Nenti Road of Bailey Akure Arauto Lili Come on, I Badu Ati Faji Bere Ojo Friday and Saturday, 29th and 30th of January. Bere lati manu iro le di moko la le ni kuku keke ati aragba kangudu faji oti moro keke mi le titi. Awon lori Afro High Life ati ti wanti wa pelu comedians ata won ni gyuara. Ori ojo won ana ati today oni. Games ati we ati de pelu DJs to skenkembula. Oh, ibi o ba fe ni ko ya si. Boya faji le gbe pool tabi ti special dinner party tabi te to idaraya. Ipese orisirisi jige mimu nile ye ati ti le oke. Ise wu pepper soup or howl dika iko egusi ati sere. Pelu barbecue to tun ni rigintons. Oh, ewu omi o ki soro pupo ju. E sa ma bo ni Marisen Hotel ni Adeolu Williams NTA Road Oba Ile Akure. For inquiry call 0703-8983-428 tabi 081-1450-59081. Senior Citizens Weekend ni Marisen Hotel.
Ayọ̀dẹ fún gbogbo olùgbé ìpínlẹ̀ Ondo àti agbègbè rẹ̀. Ìjẹ́ wọn wá ilé ìtajà ìgbàlódé tó kún fún gbogbo tó nílò lówó tí ó ga jọra lọ. Bẹ́ẹ̀ni, ẹyẹ méjì kìí jàṣà, kò sí láṣìmọ̀ rárá. Golden Jacob Supermarket tó takùnmọ́lẹ̀ sí agbègbè High Court ní Àkúrẹ́ tàbí ìdojúkọ Veterinary Clinic lẹ́gbàá High Court Àkúrẹ́ máa láàgùn jìnà. Ohun tó wá lọ sí Sokoto ní lágbègbè rẹ̀ kàn sí Golden Jacob Supermarket fún àwọn ohun mímu tó ń ṣara lóore, àwọn ohun èlò ara tó kún ojú òṣùwọ̀n, àwọn oúnjẹ ilẹ̀ wa náà kò gbẹ́yìn. Gbogbo ohun èlò inú ilé ni ó wà lọ́dọ̀ wa ní owó tí ò ṣẹ́nilégún ẹ̀yìn. Golden Jacob Supermarket nílùú Àkúrẹ́. Gbogbo ọjà tí ẹ bá rà nílé ìtajà wa ní fini lọ́kàn balẹ̀. Tara ṣàṣà lónìí kí o wá ra ohun gbogbo tó nílò lówó pọ́kú ní Golden Jacob Supermarket tí ó takùnmọ́lẹ̀ sí agbègbè High Court tàbí ìdojúkọ Veterinary Clinic lẹ́bàá ilé ẹjọ́ gíga tàbí kí o pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa sí kí ikú 08097232016. Ilé ìtajà ìgbàlódé Golden Jacob, ìdùnnú yí àti èrè fún ọjà tí ẹ bá rà lọ́dọ̀ wa, ó ní ìfọ̀kànbalẹ̀ wa. Tọ́ ẹ káàbọ̀ padà látòdì kejì lọ́run bí ọdún ẹ̀ǹjẹ́ ti ya amúṣẹ́ tó ní ṣe pápákọ̀ báyìí bí ọdún olùdíje sípò gómìnà lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú APC lẹ́yìn tí olùdíje nínú ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú APC ọ̀hún nípínlẹ̀ Ondo nínú ètò ìdìbò sípò gómìnà tí ó kọjá arábìnrin Jùmọ̀kẹ́ Anífowóṣe Olúmọ̀ ti fi ẹ̀sùn kàn wípé oríṣiríṣi ìpè àti àtẹ̀ránṣẹ́ ìjayà lòun mọ̀ tí ń gbà báyìí lọ́wọ́ àwọn olóyè ẹgbẹ́ òṣèlú APC tó wà nípínlẹ̀ Ondo látàrí bí òun ṣe yarí wọn lé wípé òun lọ sílé ẹjọ́ tako gómìnà Rotimi Akeredolu bó ṣe jáwé olúborí nínú ìdìbò abẹ́lé ọ̀hún. Àwọn olóyè ẹgbẹ́ òṣèlú APC ní Igboroko kínní lẹ́yìn tí ó jẹ́ wọ́ọ̀dù kejì ti ìjọba ìbílẹ̀ Ọ̀wọ̀ nípínlẹ̀ Ondo ni wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n fọwọ́ sí júwe ilé fún Anífowóṣe ọ̀hún lẹ́yìn tó jẹ́ ọmọ bíbí gómìnà àkọ́kọ́ ní ayé Ondo àtijọ́ ẹni olóògbé olóyè Michael Ajásin látàrí pé ó lọ́wọ́ nínú àwọn ìwà kan lẹ́yìn tí ó lè da omi àlàáfíà ẹgbẹ́ òṣèlú APC dànù. Anífowóṣe lẹ́ni tí ó sọ̀rọ̀ pẹ̀lú oníròyìn lórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ lánàá ọjọ́bọ̀ ló wípé ìgbé ayé òun ló ti wá ń bà òun lẹ́rù báyìí nítorí kùkù làjà tí wọ́n dún mọ́ ẹ̀mí òun kí wọ́n lọ fa okùn ẹ̀mí òun já àti wípé àwọn tó lẹ́sẹ̀ wà lẹ́nu ẹgbẹ́ òṣèlú APC kan nípínlẹ̀ Ondo ni wọ́n lépa ẹ̀mí òun o láti gba ẹ̀mí òun ní kúkúrú léyìí tó sì jẹ́ wípé ẹ̀mí òun ṣe pàtàkì sí òun. Ó tún sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé kẹ́ ẹ lọ kàyókù nínú ìwé ìròyìn Punch àtọ̀pọ̀ ìwé ìròyìn tó jáde lónìí. Káyọ̀dé bí ọdún tó bá jẹ́ lọ́rọ̀ ẹ̀ka òṣèlú ló lọ èmi náà tẹ̀lé ọlọ́bẹ̀. Mọ̀pẹ́ ó gẹ́gbà pé agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Imo ìyẹn Ambrose Nwogogo ló ti ṣe bẹ́ẹ̀ ló ti gbádẹrù rẹ̀ kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún o tó sì ti takọ́sọ sínú ẹgbẹ́ òṣèlú APC. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ó ní èrèdí rẹ̀ tó ń fi kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP ni pé pẹ̀lú bó ṣe jẹ́ pé òun jẹ́ ẹnìkan ṣoṣo tó máa ń tako ìjọba Hope Uzodinma tó sì jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n máa rí òun gẹ́gẹ́ bí ọ̀tá wọn ṣùgbọ́n ṣá ẹgbẹ́ òṣèlú PDP wọn àmọ́ sọ òun lẹ́sànre o ó ní kí àwọn akọ̀ròyìn kí wọ́n tiẹ̀ wo òun sóun jọ ẹni tó jẹ́ pé ẹgbẹ́ òṣèlú PDP ń tọ́jú báyìí torí ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ ni wọ́n ti gbé òun torí ọ̀rọ̀ tóun máa ń sọ láti gbé ẹgbẹ́ òṣèlú òun tẹ́lẹ̀ ìyẹn ẹgbẹ́ òṣèlú PDP. Ó ní eléyìí tó tiẹ̀ tó wá burú jù ni pé ibi ni ẹgbẹ́ òṣèlú PDP náà fi sọ fóun o torí ipò gan tán wà ni tóun wà ni wọ́n tún lọ fi ẹlòmíín rọ́pò láìṣe pé bóyá wọ́n tiẹ̀ sọ fóun rárá. Ó ní torí náà kọ́ ó rọ gbogbo àwọn ọ̀dọ́ ò léè tó jẹ́ pé wọ́n máa ń kú torí àwọn olóṣèlú pé kí wọ́n yá tètè kọ́ ara wọn lọ́gbà kí wọ́n tẹ̀ gẹ́gẹ́ nítorí pé àwọn olóṣèlú tẹ̀ rí ni wọ́n à ṣe kúlé lórí o nítorí tẹ́ ẹ bá sọ pé ẹ ń kúlé àwọn olóṣèlú lórí tàbí ẹgbẹ́ òṣèlú kan kẹ́ ẹ ti mọ̀ pé tẹ́ ẹ bá kú tán aláyé àṣàyè o. Ó ní eléyìí tí ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n ṣe fóun gan ó jẹ́ kóun ó kọ́gbọ́n tóun ó sì lè máa sọ fún àwọn ọ̀dọ́ pé káwọn gan kí wọ́n ṣọ́ra kí wọ́n má ṣe ṣe jàǹdùkú lẹ́yìn olóṣèlú kankan. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà kọjá lọ sínú ìwé ìròyìn Daily Post. Bí ọdún Káyọ̀dé gbogbo ẹni tó wá fẹ́ mọ̀ wá ketekete báyìí lórí Facebook ẹ lọ sí Àdàbà 88.9 FM ẹ kàn lọ sórí Facebook yín ẹ tẹ Àdàbà 88.9 FM síbẹ̀ ketekete lẹ́ mọ̀ wo kankan ojú bí ọdún àti Káyọ̀dé ní bí wọ́n ṣe ń ka ìròyìn báyìí kẹ́ẹ̀dì orí Káyọ̀dé ẹ máa wo ọlọ́sìn mọ̀dé fìlà bákan náà dẹ bá tún fẹ́ máa wo ètò yìí lẹ́yìn ìgbà tí a bá parí ètò wọn àbí nígbàkúgbà tí ẹ báráyè ẹ lọ sí YouTube Àdàbà FM TV ẹ bá ti tẹ báwọn lórí YouTube yóò gbé jáde bó sì jẹ́ wípé ẹ fẹ́ máa gbọ́ wa káàkiri àgbálá ayé ẹ lọ sórí ìtàkùn ayélujára www.adaba88.9fm tàbí
ki e download application wa lori Google Play Store e download e sori phone yin gbogbo bi kibi te ba wa lagbaye let mo gbo radio adaba o je bi o ti lohun o je bi odun o ro pe o fe so pe ekunrere iroyin na e lo ka ninu iwe iroyin ah e mo gba ekunrere iroyin na e lo ka lati le WhatsApp Gomina tele ri ni pele Ekiti Ayo Fayose un lo mo ti salaye idi ti o fi ya ipade leyi ti awon agbagba egbe oselu PDP ne kugusu wo orun orilede ti won pe ni po si leyi ti won fe fi petu sawo obodo run so to wa laarin Gomina Seyi Makinde ati ipinle Oyo ati Ayo Fayose ohun gege bi iroyan bo se lo ipade na leyi to waye ni ile ijoba ti ipinle Oyo to wa nilu Ibadan to jo lulu ipinle Oyo eni gomina ipinle Rivers yin son wiki to wa ni joko bakan na gomina tele ri ni ipinle Osun Omo Balagunso Yoyin Lola on be lori joko gomina tele ri ni ipinle Ekiti bakan na Segun Oni ngan bembe senator Abiodun Olujimi Makinde ati awon kan eni wa lori joko ti won si reti Fayose o Fayose ati awon alatileyin re pelu awon agbagba egbe oselu PDP kan ni ipinle Oyo leyin tan se atileyin fun omowe Ede Olafeso lati le je ko pada de igbakeji gbe oselu PDP ne ko gusu won orilede yi eni won yoju si bi ipade na ti won ya ni posi nigba ti won kan si lana ojobo ogbeni lereyan laye kale ti o je abesin kawo Fayose lori oro iroyin o so wipe bo tile je pe gomina tele ri ohun won lo fe wa si bi ipade na sugbon awon alatileyin re ni won so wipe koni lo joko si ori aga ati tabili kan na pelu Makinde o nitori wipe awon oro koro ati awon iwa miran won lo le ti be suyo e lo kayuku nínú ìwé ìròyìn punch atọpọ ìwé ìròyìn tó jáde lónìí. Káyọ̀dé lọ́dún àti ẹ̀bọ́ ṣe wà nìkì náà ló gbé nígbà ń gbàjà bí yorùbá ṣe sọ́nù bọ́ọ̀ ṣe sọ ó jẹ́ pẹ́ pé irínwó ọmọ ẹgbẹ́ òṣèlú APC ló ti di gbádàgbà wọn báyìí tí wọ́n takọ́sọ́ sínú ẹgbẹ́ òṣèlú PDP o kò dín ní ọmọ ẹgbẹ́ òṣèlú APC ní irínwó lè tó jẹ́ pé wọ́n ti di gbádàgbà wọn kúrò nínú ẹgbẹ́ òṣèlú náà ní ìpínlẹ̀ Abíábáyò tí wọ́n sì ti takọ́sọ́ lọ sínú ẹgbẹ́ òṣèlú PDP pàápàá jùlọ ní ìjọba ìbílẹ̀ gúúsù Umuahia ní ìpínlẹ̀ ọ̀hún ìlú Ubakala ibẹ̀ ni gbogbo eléyìí ló ti wáyé o nígbà tí wọ́n kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC náà ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ olùdíje sí ipò igbákejì alága nínú ètò ìdìbò sí ipò ìjọba ìbílẹ̀ èyí tó wáyé ní ọjọ́ kejìdínlógún oṣù kejìlá ọdún 2020 tá a ṣẹ̀lẹ̀ kọjá yìí ni ló kó àwọn èèyàn rẹ̀ sọ́dí o tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ takọ́sọ́ kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n lọ sínú ẹgbẹ́ òṣèlú PDP Comrade Ifeanyi àti Duke tó jẹ́ pé gbogbo wọn pátápátá ni wọ́n fi ìdùnnú wọn hàn pé wọ́n kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC bọ́ sínú ẹgbẹ́ òṣèlú PDP látàrí iṣẹ́ takuntakun èyí tí gómìnà ìpínlẹ̀ náà Okezie Ipiasu lè tó ń ṣe tó fi máa kọ̀wé ìjọba ìpínlẹ̀ ọ̀hún Barrister Chris Ezem wọn ní iṣẹ́ gidigidi ni wọ́n ṣe o àwọn sì lè fi ọwọ́ wọn sọ̀yà pé wọ́n tó tẹ̀lé nínú gbogbo nǹkan tí wọ́n bá ṣe nínú ọ̀rọ̀ òṣèlú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà ẹ kọjá lọ sínú ìwé ìròyìn Daily Post kẹ lọ kà á. Bí ọdún Káyọ̀dé ọ̀pọ̀ àwọn àgbẹ̀ ní ìlú Ọbásòtọ́ níjọba ìbílẹ̀ Ìdànrè nípínlẹ̀ Ondo lánàá ọjọ́bọ nọ́mọ̀ ti ké gbàjarè bí ẹni lẹ̀kùn ọkọ̀ mú lọ́wọ́ lórí bí àwọn àgbẹ̀ ọ̀hún bọ́ ṣe jí tí wọ́n dé oko wọn tí wọ́n sì ní àwọn Fulani darandaran kan wọ́n kó àwọn ẹran wa jẹkun wọn lóru mọ́jú tó sì jẹ́ pé gbogbo dúkìá wọn ti ń bẹ lóko ọ̀hún ẹni wọ́n parí lé ìtújẹ́ èrè oko ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀ lẹ́yìn ọjọ́ kẹta nígbà tí àwọn aṣáájú ẹgbẹ́ ọlọ́sìn màálù ní orílẹ̀-èdè Mietti Alakatu Breeders Association Nigeria tí wọ́n ṣe bẹ́ẹ̀ fìgbànú kan ṣọ̀dá pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Ondo láti mọ́ kẹran jẹko lóru mọ́ àti ní ìta gbangba léyìí tó jẹ́ àárín ìlú bákan náà kò ní sí pé à ń kẹran jẹko láàrin ìgboro ìlú o àti àwọn pópónà márosẹ̀ gbogbo léyìí tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n bu ọwọ́ lù ó dá àwọn àgbẹ̀ tọ́rọ̀ kan ọ̀hún ẹni wọ́n mọ̀ ṣe bẹ́ẹ̀ tí wọ́n sọ pé wọ́n dé oko wọn o náà bá rí i wípé ṣòkò tó ti ṣòdí àwọn o nígbà tí àwọn Fulani darandaran tí wọ́n ti kó màálù wọn wá lóru mọ́jú tí wọ́n sì ti parí gbogbo èrè oko wọn gbàjáde lẹ́lòmíì ké pé owó wọgbó ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù náírà léyìí tó ń fi ṣòwò oko yìí òun ló ṣe bẹ́ẹ̀ tó lọ lọ́sàn-án gangan yìí nítorí ọ̀sán kan òru kan làwọn Fulani náà tán wá ṣe àkọlù sí oko ọ̀hún pẹ̀lú àwọn màálù wọn ìkan lára àwọn àgbẹ̀ náà ọ̀gbẹ́ni Friday Ayayi léyìí tí ó sọ wípé oko bá àgùdá tí òun gbìn tó jẹ́ pé inú ti ń dùn wípé yes bí ọdún bẹ́ẹ̀ yóò tánṣẹ́ yóò yọ kúrò lára èsẹ́ ẹni ọ̀dà o àwọn màálù wọ̀nyí wọ́n ti jẹ gbogbo rẹ̀ pátápátá tí ó kú ẹyọ kan pẹ̀lú omi lójú
to nlomo fi soro yi aya yi lo so wipe o wa kon to won fi bomo le bi un bayi o nitori afaimo ke bi o pa agba fo meke ko mo ra ohun atawon idile ohun nitori gbogbo ire ko npata ni awon malu won yi ni won ti baje o bi odun kayode oro mo po nbe elomi mo tun soro eh eh be lopolopo awon eyan soro kan so doju won ri lori pa nko malu je ko loru ni o e lo sinu we royin punch iwe royin vanguard atawon iwe royin mi tun jade loni kayode bi odun ko to di pe mo tes waju lori ele ti mo fe mu wayi emi na mo fe se mi mo o fe se mi mo fe se mi je ntele o mo bo mo bo Adura meji lari odun ta pe ni Festival of Glory ajo yogo lo tun wole de ninu ijo CAC okise logo meeting benito jet oba fubi owo house nest ti dare road akure ti 2021 ya yato sa akori adura todun yi ni that no man take the crown kedi keni ma si gbadi re January ati July la kan se adura yi ma nwaye ogbojo ninu osu kini ta wa nu eyi ti se Saturday ojo wayi ni to su yi bossi ni kete ta ba ti pari gbalu mo lagu mewa ni gbogbo won ti ni so sinu ijo CAC okise logo mi ohun so fa won lokada to ni moto ti ba ngbe obo pe a bose de mayo wa bus up lo ti fe duro lata go mewo ojo yi titi di owuro ojo keji ni marathon prayer gagani ka pe iwo to gbo so fe ni tu egbo oro ijo mi ko loro to wa nle yi ani ki gbogbo wa do mo logo loju alarope eda oko iranse olorun alaye bi paso alabi ori oke ido paso sam de alamola pelu mama wa prophetess a bose de mayo wa ninu awo lori emi ojo na ni prophetess bi si alawu yaluko evangelist yinka adebukola evangelist kemisola gebre ninu adura Festival of Glory odun yi lemi o ti soriire to ba nbo pelu igbagbo re ni o gbugbu igba Jesu Oluwa ba se bi mo saye tan danki ni ku e ibu sulu ni fo bere lati fun ori tan lati ba igbogbo titi daru bo kere ibu sulu ni fo ibu sogi ni a to ba je ti da suru ayo ta tun la ise bu emi o ma ri Omo igbogbo uniform, omo orin uniform, omo leiwe uniform, agbalagba uniform, atarugo uniform, ibuso to feye lati tayo ni bikibi uniform. Ero wa ni lati ba edogba seranwo lori eromba re lati tayo ni bikibi lati iba ikoko titi darugo kelele ni timotimo uniform ti se to ba ni re fun o lati mu ala re wa si imuse sun fokan bale lati tayo nara itura lati mu ero re wa si imuse timotimo uniform lo nilo 07068245523 lati tayo ni bikibi uniform. Wale, iru ogun apakokoro wo lo nfin si kokoro re. Mo ri wipe awon kokoro ti erin ninu oko re debi wipe won jerun. Kokoro jori jori ti be je oko mi run tan bayi, o si gba mi. So ti gbianju Capsitox. Capsitox ni o ti gbo yen ri o. Capsitox ni ogun apakokoro ajebidan to se fi le awon kokoro jina si koko ati awon ogbin re. So si do loju. Be ni, iwo kan lo Capsitox sachet kan pelu ero afiko, iroro lo ba de. Iro ni o. O tun dun lo yato sawon ogun apakokoro mi. Iyen tumo si pe ma da Capsitox wo niyan lati soko fawon kokoro jori jori ti won fe so mi soko gbese ibo ni mo ti wa le ri Capsitox ra bayi lo si eyi keyi ile itaja won ogbin to ba sumo tabi ko pe 0807-749-4225 kilo nduro de iwo na gbianju Capsitox loni ko le kokoro jori jori jina si oko re ile ise Saro Agrosciences Limited ti se alagbata Mackenzie lo pe yin ton ta e ka bo pada o e sinu e kayode bi odun e ka tun bere se wa lekun re ka tun sa tes waju ni kayode o ti pimile kan bi odun e wa tun down le keji na ni eni kan to tun fi igba kan ri je gomina ni ipile ejiga wa yen Alhaji Sule Lamido lo mo ti so pe nkan to fa tawo eyan ti won fi korira awon Fulani koju ti are Muhammadu Buhari le to je pe ko se joba orile de yi daada Lamido ni pelu bo se je pe orisirisi akolo n sele si awon Fulani to si je pe gbogbo iwa odaran to ba ti sele ni orile de yi ina da ibire ru awon Fulani oni ko ri be rara nitori enikan lo pon ri lado ti won fi pe gbogbo adula pon ri oni ti ba se ti are Muhammadu Buhari ti o se ijoba daada ni ko se ni ti o le ma soro si awon Fulani bi won se soro si won ni. On
ni gẹgẹ bi o nse wa yi o ni Fulani lohun Fulani si ni are Muhammadu Buhari bakan na o ni sugbọn sa o n odibo fun are Muhammadu Buhari tori o ti mọ pe ko le se ijọba re aimo ye awon Fulani ti odibo fun o ni sugbọn kini kan to ti en do hun ni pe awon ga ti won so ni gbọwọ are Muhammadu Buhari lati pe ko le de ipo are ti o wa yi lo je pe gbogbo bi won se n bu awon Fulani ti won gbagbodo lowo ti won soro o ni ewo iru asiwaju Bola Ahmed Tinubu bayi ke tu wo Chris Ngige ke wo Rotimi Amisi gbogbo won patapata ni won duro ti are Muhammadu Buhari ti won so pe dandan la o gbodo de ipo are o ni won wa n bu eya ibi to je pe are Muhammadu Buhari to ti jade bayi gbogbo awon won yin won a le gbeja oga awon ti won pe ni are Muhammadu Buhari o ni gbogbo ele patapata o ti n fi han pe are Muhammadu Buhari ati awon won yin gan arin won gan ogurege daadaa oju lasan ni won fi se ore are Muhammadu Buhari opolopo oro n lo so gan o sugbon sa fun ekurere re e ko ja lo sinu iwe iroyin punch ke lo ka bi odun ayade sariki Fulani ti igangan ni ipinle Oyo Saliu Abdul Kadri un lo mo ti so wipe lowo lowo bayi ohun ti koja lo si apa ariwa orile ede yi o loke oya ori sugbon gbogbo idile ohun ni o si je wipe won ka ese kan ro si ilu Ilorin to je ilu ipinle Kwara Abdul Kadri ati awon emewa re ni won le kuro ni igangan nijoba ibile iwo oru ariwa Ibarapa ni ipinle Oyo ni ojo eti to koja nigbati gbedeke ojo meje leyi ti ajafeto omo Yoruba na loye Sunday Adeyemo so pe yan mo si Sunday Igbo to fun won nigbati o pe latari iwa koto ipaniyan ati ijinigbe loniranran pelu ifipabanilo leyi ti won lo n towo awon Fulani dandaran wa Abdul Kadri lo so nigbati o n tewo gba awon alejo kan ni ilu Ilorin o ni awon kan inu won se be ti won ti tewo gba awon tori pe ohun ti ene le si Ilorin won ni bawo ni gbogbo ona bayi nigbati won bi lere ipe so ti won ona lati wa ojutu si ati pada sinu ilu na o ni won pe ohun fun ipade kankan o ni sugbon to ba pe ohun inu ohun dun o oni tori to ba te wa pada si igangan o ni bogan lo kokon fe de sinu tori gbogbo ile to ni atoko to wa nbe ni won ti dana sun o ni sugbon to ba fohun lafa ni ati pada si be lati wa ma gbenu ilu ohun o ninu ohun dun o lohun setan lati pada si igangan ohun o be lo so wipe won le won kuro ni igangan o ni mo se wa bayi o ni won ti ko lo silu Ilorin o ni sugbon bo n se n so lọwọ lọwọ bayii òun wà ní apá àríwá orílẹ̀-èdè ó ní ṣùgbọ́n àwọn ọmọ òun iná wà nílùú Ìlọrin torí òun ní ilé sí Ìlọrin o ó mọ̀ tó tẹ̀síwájú ná ọ̀rọ̀ rẹ̀ bí ọdún lọ́ọ̀ká fún ààrẹ nú ìwé ìròyìn punch àtàwọn ìwé ìròyìn míì tó jáde lónìí. Káyọ̀dé bí ọdún sọ́tà ti ìlú Sokoto Alhaji Saad Abubakar ló má ti kó àwọn àjọ mùsùlùmí àwọn tí ń darí rẹ̀ lórílẹ̀-èdè lọ sọ́dọ̀ ààrẹ Muhammadu Buhari o bẹ́ẹ̀ ni nínú ìpàdé tí wọ́n se pẹ̀lú ààrẹ Muhammadu Buhari ọ̀hún ní sọ̀tàn ti ilẹ̀ Sokoto ìyẹn Alhaji Saad Abubakar kẹta ló ti wá sọ fún ààrẹ Muhammadu Buhari pé gbogbo ọgbọ́n tó bá mọ̀ pé ó máa dá láti pé kí ọ̀rọ̀ ààbò orílẹ̀-èdè yìí kó lè fẹsẹ̀ nílẹ̀ dẹ́ndẹ́n ni kó yá tètè dá o ò nítorí gbogbo bí àwọn oníṣẹ́ láàbìnì bí wọ́n ṣe ń ṣe àkọlù sí àwọn èèyàn ní ìlú Zamfara Katsina Sokoto àti àwọn ibòmíì ní apá àríwá orílẹ̀-èdè yìí ó ti kọjá nǹkan tí à ń fẹnu sọ o ò nítorí náà níṣe ni kí ààrẹ Muhammadu Buhari àti ìṣèjọba rẹ̀ kí wọ́n yá dá ọgbọ́n inú lé tí wọ́n mọ̀ pé ó lè jẹ́ kí ọ̀rọ̀ ààbò tó mẹ́hẹ̀ náà kó lè kásẹ̀ ńlẹ̀ àti pé kó rí dájú pé ó wá ìfọwọ́sowọ́pọ̀ gbogbo àwọn gómìnà tí ń bẹ ní orílẹ̀-èdè yìí àti gbogbo àwọn olóṣèlú àti àwọn ẹni ọ̀rọ̀ kan láti pé kí wọ́n jọ fọwọ́sowọ́pọ̀ láti lè gbógun ti ọ̀rọ̀ ààbò orílẹ̀-èdè yìí èyí tó fi ẹsẹ̀ kan dúró ni ó nítorí pé ńbọ̀ àwọn làádẹ́ẹ̀dẹ́ ọjọ́ ọjọ́ ni o ní ìsìn báyìí ojú làámú tó o ó níṣe ló yẹ kí wọ́n mú ojú tó ọ̀rọ̀ ààbò tó mẹ́hẹ̀ náà pàápàá jùlọ kí wọ́n sì tún kìlọ̀ fún gbogbo àwọn adarí ẹlẹ́sìn lè tó jẹ́ pé wọ́n máa ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ kòbákùgbé lè tó jẹ́ pé ó lè fa ìdàyọ kúrò nínú àkọ́ rẹ̀ wípé kí wọ́n dẹ́kun ọ̀rọ̀ kọ́rọ̀ lè tí wọ́n sọ o tó lè da orílẹ̀-èdè rú ọ̀rọ̀ tó sọ ó pọ̀ gan o fún ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ẹ kọjá lọ sínú ìwé ìròyìn punch. Bí ọdún káyọ̀dé mo mọ̀ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan mi ti ìrántí a ò lè ràn ìran ìtì ẹ̀ bẹ́ẹ̀ ni o wípé òfin àti àlàkalẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè yìí
o faramo bi won ti fowo si ju ele fun eh omo biyan olopa ti o loko sugbon to loyun eh mi ma pe yan ni mo ranti eh ki to salaye fun ona eh yan yoju si asa o tun fe yoju so yan yoju si to ti won ba lo rayowa nitori po lowo lowo ti won ba ntan po rayowa nitori dukia to po to ni okan o ti balẹ po rayowa alafia lo won oro saaju ara re o ilera sile megegun gbogbo arun ti se da laye na ko laye fi nse ni bi dot ti ba po lara ti gbogbo engine ta se dada ba se be to kose mafoya to ba se bi eni rara tara re o se dede pinu lokan ayara re o veniton clean san ni ko semu agbanugbade fogede gede ara danu veniton jagun labi panko pe ore ara tomode tagba topunrin to obirin lo le lo osokunrin so obirin do pepe veniton cleanser atejese maradan bi korosin veniton cleanser kikide gbogi ti o lo tinu la fi se o tu aka kire le taja ogun jake jado le nigeria asun wa alagbata fun veniton cleanser pe number ko demand 00340515330 00340515330 ilese emi one naturalist care lo se veniton cleanser ohun laye tun lo bi adun kayade Commissioner ọlọpàá ti ìpínlẹ̀ Èkìtì ọ̀gbẹ́ni Túnde Mobayọ̀ olóṣèlú lánàá ọjọ́bọ̀ wípé ọ̀gá àgbà yẹn ti iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Adamu Muhammed ó lè tún ṣe àgbéyẹ̀wò ọ̀rọ̀ nípa ọmọbìnrin constable Omidan Ọmọlọ́lá Ọlájídé léyìí tí wọ́n gbaṣọ iṣẹ́ ọlọ́pàá lọ́rùn rẹ̀ fi kọ́ látàrí pé ó lóyún láì ṣe wípé ó ṣe ìgbéyàwó àti pé ó tasẹ̀ àgẹ̀rẹ̀ sí àwọn òfin àti àlàkalẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè yìí Mobayọ̀ lẹ́ni tí ó sọ wípé Ọlájídé ń ló tasẹ̀ àgẹ̀rẹ̀ sófin léyìí tí ó jẹ́ section 127 ti léyìí tó gbé iléeṣẹ́ ọlọ́pàá dúró ó tún sọ nínú ọ̀rọ̀ rẹ̀ bẹ́ẹ̀ ló ṣàlàyé àwọn òfin ọ̀hún lẹ́jẹ̀wọ̀n wípé ó tasẹ̀ àgẹ̀rẹ̀ sí àwọn òfin kan o léyìí tí ó rọ̀ mọ́ ọmọbìnrin tí ó bá wà ní inú iṣẹ́ ọlọ́pàá ó ní ọmọbìnrin kọ́mọbìnrin tó bá darapọ̀ mọ́ iṣẹ́ ọlọ́pàá ó kéré tán o ní kété tí ó bá gba aṣọ ó gbúdọ̀ ní ìmọ̀ àti òye iṣẹ́ ọlọ́pàá ọdún méjì kó tó di pé ó lè ṣe ìgbéyàwó lẹ́yìn náà ó gbúdọ̀ pé ọdún mẹ́ta lẹ́nu iṣẹ́ ọlọ́pàá náà kó tó di wípé ọmọ ò mọ ṣe wá lákàtà rẹ̀ ṣùgbọ́n ọmọbìnrin ọlọ́pàá yìí ní ṣiṣẹ́ ní àgọ́ ọlọ́pàá iye Èkìtì níjọba ìbílẹ̀ ìlẹ́jẹ̀ méje nípínlẹ̀ Èkìtì léè tó darapọ̀ mọ́ iṣẹ́ ọlọ́pàá iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè ní oṣù karùn-ún ọdún 2020 ṣùgbọ́n nígbà tí ó fìdí ọdún 2021 ní oṣù kínní ìdodo rẹ̀ ń ló ti ń ta aṣọ lé o èyí ni iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè fi sọ wípé ẹni yóò ṣetán láti darapọ̀ mọ́ iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè yìí nítorí pé kò tiẹ̀ tí ì pé ọdún kan léyìí tí ó kúrò ní ilé ìkọ́ṣẹ́ ọlọ́pàá tí ó gbaṣọ léyìí tí ìdodo rẹ̀ tó ti ránjú lábẹ́ ibùbá ẹni ọkà yòókù nínú ìwé ìròyìn punch àtọ̀pọ̀ ìwé ìròyìn tó jáde lónìí. Káyọ̀dé bí ọdún ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Borno tó sì tún ṣe sẹ́nétọ̀ tó ń ṣojú àárín gbogbo ìpínlẹ̀ Borno lọ́wọ́lọ́wọ́ ìyẹn Kashim Shettima ló mọ̀ ti ṣàpèjúwe bí wọ́n ṣe yan àwọn ọ̀gá ológun tuntun gẹ́gẹ́ bí àwọn ọ̀gá aláàbò orílẹ̀-èdè yìí gẹ́gẹ́ bí nǹkan gan tó dáa tí ààrẹ Muhammadu Buhari tó ṣe láti lè fi kojú ọ̀rọ̀ ààbò orílẹ̀-èdè yìí èyí tó mẹ́hẹ̀ náà nígbà tó ń sọ̀rọ̀ lánàá nílùú Maiduguri Shettima ní ṣẹ́ẹ́rí gbogbo àwọn tí ààrẹ Muhammadu Buhari yàn pátápátá ni wọ́n kójú òṣùwọ̀n dáadáa gẹ́gẹ́ bí adarí àwọn ọmọ ogun tó ń sì mọ̀ dájú pé wọ́n ti mọ̀ nípa gbogbo ìṣòro ẹgbẹ́gun Boko Haram lé tí orílẹ̀-èdè tí wọ́n ní pàápàá jùlọ ní ìpínlẹ̀ Borno ó ní torí pé gbogbo wọn pátápátá ṣàṣà nínú wọn ni ò ti ṣiṣẹ́ rí ní ìpínlẹ̀ Borno ó ní kí ẹ wo irú ilé o ìràbọ̀ báyìí ó ní ó jẹ́ ẹni tó jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà lè máa fi yan gẹ́gẹ́ bí ọ̀gá ológun tó dáa ó ní Rear Admiral Awar Subairu Gambo òun náà ó ti ṣiṣẹ́ ní ìpínlẹ̀ Borno rí tó sì jẹ́ pé ó ṣe gudugudu méje àti yàyà mẹ́fà ńgbà náà ó ní sẹ́ẹ̀rí General Ibrahim Atairu lé tí wọ́n ṣẹ̀yàn gẹ́gẹ́ bí olórí ọmọ ogun ilẹ̀ ní orílẹ̀-èdè yìí ni ó lóun náà ó ti wà ní ìpínlẹ̀ Borno rí bó ti jẹ́ pé àwọn èèyàn sọ pé kò ṣe àṣeyọrí nínú iṣẹ́ tí wọ́n gbé fún ìgbà náà ó ní nǹkan tó ń fẹ́ kí àwọn èèyàn mọ̀ ni pé téèyàn bá ń ṣiṣẹ́ lábẹ́ ẹnìkan ó yàtọ̀ sí ìgbà tó jẹ́ pé òun fúnra ẹ̀ wà ní òmìnira tó jẹ́ pé òun gan ló máa pàṣẹ o ó ní nǹkan tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nílò ni pé kí wọ́n máa fi àdúrà ran àwọn wọ̀nyí lọ́wọ́ kí wọ́n sì gbà pé tí wọ́n bá ṣubú gbogbo wa lájọ ṣubú tí wọ́n bá sì ṣe àṣeyege gbogbo wa náà lájọ ṣe àṣeyege o nítorí náà àdúrà àti ìfọwọ́sowọ́pọ̀ ni wọ́n nílò ẹ̀kúnrẹ́rẹ́ gbogbo ọ̀rọ̀ rẹ̀ ẹ̀kú já lọ sínú ìwé ìròyìn Daily Post. Bí ọdún Káyọ̀dé nígbà ìgbẹ́ owó ṣe kún àjọ ọlọ́pàá mọ̀ tẹ Jésù lórí ìwà kò tó tó wù nípínlẹ̀ Anambra. Jésù wo.
farabalẹ ko bo alon ton bi we royin se gbe na ile ise olopa ipinle anambra lo jibita ti o fi gbe woli kan oye busi okosa ti opo eyan mo si oye se jesu gẹgẹ bi ni to ti akore lowo ni wipe ojo isegun ose ta wa nu re yi ni ijoba ipinle anambra lo so wipe awon fitakute o fin gbe eyin woli eni odun 22 na lori awon iwa kuto leyi to wu ni ipinle na agbẹnusọ ilé-iṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Haruna Muhammad tó fìdí rẹ̀ múlẹ̀ wípé lánàá ọjọ́bọ oní ọwọ́ ṣìkún òfin ó ti tẹ arákùnrin náà ṣùgbọ́n kò ṣe ọ̀rẹ́ kíníwé àlàyé wòlíì náà lẹni tí wọ́n mọ̀ gẹ́gẹ́ bí olùdásílẹ̀ ìjọ kan tó ń pè ní Children of Light Anointing Ministry tó wà ní Npọ ní ìjọba ìbílẹ̀ àríwá Ndemili nípínlẹ̀ ọ̀hún ni wọ́n fi tàkújẹ òfin gbé ní ọjọ́rùú ọ̀sẹ̀ yìí. Komisina fún ọ̀rọ̀ ìròyìn àti ìtaniyí ní ìpínlẹ̀ náà ọ̀gbẹ́ni Don Adinuba ni ó tún lu agogo ìkìlọ̀ fún gbogbo àwọn wòlíì mìíràn tó kù léyìí tí wọ́n ń gọ sábẹ́ ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n sì sápamọ́ sábẹ́ àṣẹ Olódùmarè tí wọ́n mọ ìwà àkótọ́ ìwà ọ̀daràn àti oríṣiríṣi àwọn ìwà tí ò bójúmu láwùjọ. Ó ní ẹnikẹ́ni tí ayé ọ̀rọ̀ bá tún sí mọ́ lórí a jẹ́ wípé kẹ́lọ́ kàyúkù nínú ìwé ìròyìn Punch àtọ̀pọ̀ ìwé ìròyìn to jáde lónìí. Káyọ̀dé dọdún àdúrà lèmi ó máa kọ́kọ́ gbà o àdúrà máa kọ́ gbà ó dà kó tó di pé mo gba àdúrà o ó dàbí pé àṣàrò sọ pé kí n wá mú mi. Àṣàrò ló ní kó wá mú mi omi ti tán lẹ̀ ọjọ́ kan tó kà ó ní kí n wá mú mi. Àkókò mọ̀ ń lọ àtọ́ka kan tó kà ó dà jẹ́ kí n sáré kà ń gbà tó bá rí bẹ́ẹ̀. Má gbọ́ o àdúrà tí mo sọ pé mo máa gbà ni pé kọ́lọ́hún ó sọ ìmọ̀ tó fẹ́ lè dáṣọ lórí orílẹ̀-èdè Nàìjíríà o. Ìbá mi ṣe tó fẹ́ lè bá Nàìjíríà jà ni. Mo fi ṣe àfiwé ni o. Ó jẹ́ gbà pé adarí àwọn ẹgbẹ́ gun Boko Haram ni èyí ni Sheikh Abubakar lọ́mọ ti sọ báyìí o pé ńṣe lẹ́rìí ń pa àwọn òǹgbà tí wọ́n sọ pé wọ́n pààrọ̀ àwọn ọ̀gá ológun aláàbò orílẹ̀-èdè yìí. Ó ní pẹ̀lú bí wọ́n ṣe pààrọ̀ wọn ni kò sí nǹkan kan tó máa yàtọ̀ nínú gbogbo nǹkan tí wọ́n ti ń ṣe láti ẹ̀yìn wá àti pé ṣé rí ẹni tí wọ́n yàn gẹ́gẹ́ bí ọ̀gá aláàbò orílẹ̀-èdè yìí tuntun yìí ìyẹn Lieutenant General Lucky Irabor. Ó ní ńṣe làánú ẹ̀ ńṣe ló ń ṣe ń o tó sì yẹ kó ṣe àánú ara ẹ̀ gan kó yí padà kó sì sọ ara rẹ̀ di ẹlẹ́sìn mùsùlùmí. Ó ní bákan náà ni ọ̀gá ológun orílẹ̀ ní orílẹ̀-èdè yìí ìyẹn Major General Ibrahim Atairu ó ní gbogbo àwọn ìwà tó ń hù ló jẹ́ pé kò bá ti mùsùlùmí mu nítorí ìdí èyí àwọn ò lè kà á sí ẹni tó jẹ́ mùsùlùmí o. Ó ní láti àsìkò yìí lọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà máa mọ̀ pé àwọn tí wọ́n ṣẹ̀yàn náà kò tiẹ̀ tu irun kankan lára wọn àti pé àwọn yóò tẹ̀síwájú nínú iṣẹ́ láabi tí wọ́n ń ṣe ni o. Ó ní torí gbogbo àwọn tí wọ́n yàn ni ó ní wọn àtòbẹ tó bẹ̀ láti pé kí wọ́n wá kojú wọn o. Ìdí rèé tí mo fi sọ pé kọ́lọ́hún ó ba ìmọ̀ ayé tó fi lè dá sẹ́wọ̀n Káyọ̀dé gbogbo ọ̀rọ̀ tó sọ ọ̀hún ẹ kọjá lọ sínú ìwé ìròyìn Daily Post kẹlọkà. Mo ṣẹlẹ̀ fún ọ láyè báyìí kọ́ ṣẹ́ mi mú ni. Oko aláṣẹ kejì orí sá. Tí wọ́n bá lo ráyé wá nítorí pé olówó lọ́wọ́ tí wọ́n bá ń tàn ọ́ pọ̀ ráyé wá nítorí dúkìá tó pọ̀ tó ní ọkàn ò tí ì balẹ̀ pọ̀ ráyé wá àlàáfíà lògùn ọ̀rọ̀ ṣáájú ara rẹ o ìlera ṣẹlẹ̀ mí gígùn gbogbo àrùn tí ń ṣẹ̀dá láyé náà kọ́ láyé fi ń ṣe ni bí dọ̀tí bá pọ̀ lára tí gbogbo ẹ́ńjìnì táṣẹ̀dá bá ṣe bẹ́ẹ̀ tó kọsẹ́ má fòyà tó bá ṣe bí ẹni rara tára rẹ ò ṣe déédéé pinnu lókan àyà ara rẹ o Venitone Cleanser ni kò sẹ́mu agbanúgbàdé fọgẹ̀dẹ̀gẹ́dẹ̀ ara dànù Venitone jagunlabí panko pè ọ̀rẹ́ ara tọmọdé tàgbà tọkùnrin tóbìnrin ló lè lò ọ̀ṣọ́kùnrin sóbìnrin dò pépé Venitone Cleanser atẹ́jẹsẹ maradán bíi kóró sin Venitone Cleanser kìkìdé gbòógì tí ò lọ́tínú la fi ṣe ó tu wà káàkiri ilé ìtajà oògùn jákèjádò ilẹ̀ Nàìjíríà a sì ń wá alágbàtà fún Venitone Cleanser pé nọ́mbà kò demand 00-3405-1533 00-3405-1533 iléeṣẹ́ Emi One Natural Care ló ṣe Venitone Cleanser òun láyé tún ń lò. Tó ẹ káàbọ̀ látòdì kejì lẹ́yìn torí àkókò wa já fáwọn èèyàn wa láǹfààní láti pè wọlé kan bá dá sí. Mo tẹ̀sọ́ lẹ́ẹ̀kan pàwọ̀lá kọ́kọ́ máa gba abẹ́rẹ́ àjẹsára àti dènà àrùn COVID-19. Ẹ lọ́gbà tó bá délé. Kì í ṣe mi gan ló sọ bẹ́ẹ̀ àwọn ẹgbẹ́ àwọn gómìnà ti ń bẹ lápá orílẹ̀ àríwá orílẹ̀-èdè iná sọ. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Ìpè mo fẹ́ kọ́ ọ̀la dáadáa ìpè kọ́ ọ̀la dáadáa lérò tó mọ̀ pé tó máa yọ ikọ̀ nù ọ́ ọlọ́run ní já gbèpè ẹ̀fọ́ wọn fi tọ́ ọ lọ ẹlẹ́rọ burúkú ọkàn gẹ́dẹ́ ọkàn gẹ́dẹ́ tó dá ìjà ni ojú òkú ti ẹ pè wá sí
o ti e bi odun ki no ba wa kini kan tori o n be se bo lo n be mo so fun e ki no ba da si won sa ti bere si ni pe wole iwo gan pari won palantia mo pari won palantia nkan meji na ma ba wa da si akoko so me pe gbogbo wa la n pariwo pe ki are muhammadu buhari o paro awon oga ologo orile de are muhammadu buhari ti wa paro won bayi oda awon kan wa so pe atairu to fi se oga ologo orile ipe gbogbo ise to gbele lowo tele pe otuba telu jase pe bo lo se je iru e gan ni are muhammadu buhari ti wa yan tu wa ma wo lori awon egbegun boko haram na o na tun le furu kokan pe won ato be to be bo la wa lo lori oro ibayi bo la se se e won ni keji e keji so me pe gomina wa ni pele odo o soro o ni o ti gbo fi kale fu awon fulani daradara pe kan ba ni kan tele be ni lẹyin igba yen la tun gbo orisirisi telo mi nso ti e kini kan kini kan bo lo ro se ri gan se gomina gan se won a duro lori ese won lori oro tan so yi abi won ma tete si aruwo oja e to n lo kakiri bo ni ka se se tori awon ti gomina so won la won kan pariwo ni dan re bayi ni ni ati ke se bodo oni fa oni te fa to o la ni ka wo 6251 9 meta e wa fi 1 seyin e 0816251 9991 ikeji 0908177 8793 0708793 Ṣeun. Ní ìkíní tí mo máa rí dá sí bí nǹkan bí ìròyìn tẹ gbé jáde ní ìjẹta. Eléta sọ̀rọ̀ lé lórí láàárọ̀ ẹni tẹ sọ ẹgbàgbé tìjẹta. Ẹni tààrọ̀ yìí, òun ni pé àwọn service chief tí Buhari ṣe yàn, unless wọ́n bá proof ara wọn otherwise, bí n ṣe bẹ́ẹ̀ ni, bákan ni gbogbo ẹ̀ ṣe rí. Torí èèyàn náà làwọn, àfi tó báyìí wá jẹ́ pé àwọn fúnra wọn tí wọ́n yàn síbẹ̀ kí wọ́n sọ fún wọn pé àwọn wà positive if not negative tá a ń retí nípa wọn náà òun ló máa já sí ó dàbọ̀. ẹ ṣeun wayo ẹ ṣeun 0816251 9991 àti 0908177 8793 ta ló ń bẹ lójú òpó. Ini o nkolura won nkolura won nkolura won nkolura hello e karo bi adu ayade yo da go ta lo npe lati bule tin pe ah e ko ga po ko wa la a kinu ore se se lori abun sa lo kanu mejeji ni eh to ko je oye wa o fo gbogbo wa gbogbo da bi Biadu ẹ kaaro lati Kogi mo tin soro o koyin Toyin lo soro lati Ipinle Kogi Toyin po n Kogi ta mo Toyin ti ewo ni tiyin Abiodun Toyin Kola wole lo soro mo wa di koja mi yan a gbo ile jare mi sa bere phone number yes sir nipa oro Akeredolu ni ti Fulani oni mo fe soro nipa sa yes sir Olorun ran Governor Akeredolu lowo lori awon Fulani darandaran wonyi so Olorun pa e se pa se n gbo mi sa agbo kete kete okay sir so iru eleti gomina Akeredolu sọ n sin pe awọn ofe Fulani darandaran ni ipinlẹ wọn so
nse won ni won tun sise ni mo bi ton ti sise ton ton kidnap ton ton se awon orisirisi wa ibaje to olorun a fa ko wa yo olorun a ko wa yo tori ko ti eye wa ni Nigeria o ye wa ibo buhari to to so lori won to se ton gbabode fun wa ni Nigeria olorun a gba wa lo pe eseju kan feyan kan ni are o le gbabode fun orile ede to ndari lawon to je ni to ndari ilu lero tiyin ero tiyin ni yan ki se ro kan ti wa ki se se ti ile ise wa mi buhari o le ko le gbabode fun orile ede ba le le awa ma gba a ma gbabode fun awon omo to ko sabe ki se bi je 08162519991 so ba ko to ba kan je ya du Tayode. E seun ta lo npe lati bule tin pe. Pa lati se kiki. Ise kiti. Beza. An gbo yin, an gbo yin. E jo awon Fulani to kuro ni gbo ba lodun yen won ti wo result ti se kiti o. Kada so fun awon ijoba. E ri won. Ah, ero lo so be, awon lo ti so be, lo so be. Ero lo so be. Da. Ejo o ko yin o ko yin o ko ladu ti lato re o seun oro ti mo feda city ti odo state wa yi ti governor wa ba soro e je kan duro lori ipinu won nitori pe igba taniki Fulani ku odi ti odo state ti won ku taniki foruko sile won tun lo si ibere won tun lo ba nkan ini won je se won wa tele ase ti governor pa fun won ni abi awon lo ndari governor so ki governor ba wa ri si o ko jo bianu e ka de en ti ohun yo opolopo awon eyan o da be ni pe won ma nsi iroyin gbongba ni be ni ijoba o ni ki Fulani o ijoba ipinle Ondo ko ni ki Fulani o ko ni ipinle Ondo o ni ki won kuro ni igbo oba nitori igbo oba yi agbegbe be lawon iwa buruku buruku yi na ti se bi kan kuro nbe kan wa fo ko le ja jo mo ye awa tenant ta wa nu le yi di eran ba si sonu nu ko ko be a mo ye awon ti a ti bere lowo won ti ba le le o ba mo ye enu tin bo bo se ma mo bo se ma pese o je sile fun won o bi odun kayode ta lo wa ni opo Biodun Kayode Agba yi Ese o sa Yes Eyi ti bo okunrin koya ni oruko mi Okunrin koya lati lu owo Okay. Bẹ́ẹ̀ni ọkùnrin kọ̀ yà láti ìlú ọwọ́. Ohun tí mo fẹ́ dá sí ni pé àwọn service chiefs tí wọ́n yàn yìí wọ́n rìfá sí wípé ẹjọ́ kan wà tí wọ́n dá ní 2013 wípé kí olórí orílẹ̀-èdè tó lè yan service wọn láti gbégbá sí national assembly. Ẹ ṣe àtẹ̀wọ̀n ẹlẹ́gbẹ̀ẹ́ máa ṣòfin. Eléyìí ò wá rí bẹ́ẹ̀. Ṣé òfin ṣé ó wà fún apá kan ni tàbí òfin wà jẹ́ náírà tí gbogbo òfin pátápátá láti múṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà tó dábẹ́ ni pé àwọn nǹkan kan wà tó yẹ pé òkú kó yẹ kó pàṣẹ true process yóò tún hàn kí n pàṣẹ ẹ̀ tó dẹ̀ yẹ pé òkú adẹ̀ dúró bẹ́ẹ̀ ó jẹ́ ìbéèrè mi fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti dáhùn. Ẹja tó pẹ̀lú mi láàyè 08162519991. Biadun. O ko yin bulletin pe wa. Ah, ojo pe o lo jaja e o. Jaga ra o. Ikole ikiti la kan bo.
Et d'accord, je fais le milieu. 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 Je fais le ko seni ti o le sise ninu won sugbon oto ni pe ka so pe keyan lo sise oto ni ka fun ni parking e to se pataki ju ni pe ni 1969 nigbati Obasanjo gba akoso lowo Benjamin Adekunle won won ni agbara pe lo defeat awon Biafra ti Buhari ba fun awon Sunday rapo ati atahiru ni agbara pe laarin osu meta ko pari Boko Haram pari be sugbon je won fun alagbara akan se yi won lasan ni won fun won ni agbara ta ma fun alagbara ni laarin osu meta e gbugbe aja sugbon won le fun alagbara nitori pe o mo bo se nlo pe won kan se yi won yen ko ritimo to ritimo won kan se yi won lasan ni kan le menu tan le menu Nigeria kuro ni ara won eso iyan je gege bi erun bi erun ero gba lodo kayode ori e mejeje ori yo ni buru amen ni yesu lati jo bi mojo kala ta ku re ni o yen ni yen ni olohun ni ya wa o amen se ri baba to pe to yi opo lori won ko ni joba oru won la tun fe ko darapo mo regular caller e wo bi oro ti baba yi so abasa soro nipa ti won wa lori alefa oni ti ipaniyan ba nlo ni orilede fodide osu meta ti o ba ti stop oni awa alaso orilede ye oni won mo npa e ni oni ami tori mo ni aburo to je soja nipa ta jo soro oni boda mi ba wo ni awon ta oni ti ba ri chaini ta won lo oni emi ga mo pe ke ko se kekere ba wo ni Boko Haram se ma di pe o defeat awon soldier oni awon ta buru mi ye so sugbon to se so so di afefe ki ijoba wa ro won lagbara ko de fi won le pe ko sise won tori ito o ma pada so nipa o to mi kaluku ba se oro ta kere do rudo de so akele do lo ni ki won kuro ni Ondo State inu gbo lo ti ni ko kuro ta ba ma so to fura wa ta ba ni fi oro se so to wa le lati gba ta kele do ru ti gbegbe se a ri pe ipaniya won fu awon adaro yi e ri ko ti wa le o ti yato die ibi to ba tu ku si bayi ni joye to tu so ye ijoba tu moju to e je ka jo ma wa ayo ti won ta yibo akele do ade je e se o e se adupe o e se o Hey, Biodun. Eh, taba ni karo dido fun a ho la ko da egun o. Eh, ki dun ko po na so kilo be o ni si dun die na. A ho po. Po po bi a sha za. Eh, ka ma fi ti lo. Ati re a ko wa. Gbogbo ipo ki po ta ba wa ka de. Ka ma fofin si owo ara wa o. Be ni, onkun ti ba se le. Onkun ti ba se le. Iru ale ana bayi ti odede temi leyi ese mole. So mo ponopa mo pe. So mo pe arin ara wa ti edi yen. Era ra o. Iwo lo ko aye to lo opolopa to ba de pe mo fe fofun so wa ara mi ni o ye ki mu ese ki kan loju ese ni mo mo opolopa o si be mi lai sakede owo to ni o fun lai sai sai owo to ni ko fun mo gbagbe o ba se be kan mi sa ni mo ni eje lo ka eje mo we te ba se je adupo lowo ni wa kale lati ri ti mo kan to ba ope pataki lowo loto eto loto agba ajibo adajo mi te wa lolokun je gbogbo en te si pe wa adupo lowo ni ṣugbọn gbogbo en te pe pata erongba okan yin ni ti le Radio and about call, Ben, the piano card, the be a local in Toronto, and local member, as I'm Bello, the Kenny Long, and have a royal one, Ben B. Oh, yeah, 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 awon do ojo aje a don bi beru danu di mi se kono mo so a lo ko ni keji mi o a si komanda bi odun ilori le mi je alade alele lo ko ton fi gbe mi larude amulodun fun gbogbo ilu ijero ati gbogbo agbaye
kafata oluka rele mi jagun ede fale gan baba to bi mi lomo je ti mo rele bi odun eh on yan ma mi tin sun gidi mo le ka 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 ka